أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما صدق الله العظيم. Elapewu, despite bekini, won ti transfer gbese yen ko lori e, sori e nika o. Anabi ni kini, o se se siminu, ka tun wa se ni ti gbese yen be lorun re dibi. Eyin wa sare be se pe ogun. Ki baba yo won general no sare e keyin won pe ogun. Ki ya yo won general no sare e keyin won pe ogun. Ni ti tori gbese ti baba yin je, ni ti tori gbese ti mama yin je. Fun de rei, e ma ja fi awon kan mejeji yi tafara. Leyin oku ka sare lati san gbese ti nbe lorun e ta bayi ti san gbese tan ka gbiyanju ka pin ogun tori pe kini gbogbo ti a ba nfi ogun yi se leyin oku na lai ti pin yo tun wa ni commission ninu e tori pe ohun lo ko kale le fun yin sugbon to ti won ba ti pin ti kaluku ba ti ni ti e ehn ni to ba fi se orun re lo wa ba hun olohun ko ko eni kokan wa ma se so leyin be yi to kan o na ni alwarithuna min ar-rijal iru iran okunrin wo ni o je ninu ogun oku to ku ba fi kale le ninu awon ti o je ogun to ku ba fi kale le ta ba ni ka ko won po lodi di bayi mewa ni won sugbon ta ba ni ka tu wele wele me dogun ni won ala koko alibnu omo okunrin teyan ba bi yo jogun yan le be wa bi libni omo okunrin teyan bi omo ti e to n ba bi nijo ta ba wo hun mo ta si re lomi ti o jogun mo omo re yo jogun e ni fe ko daru asin ni awon kan ta fe sara e ti o tun yi waju bayi lo sugbon e je mo to lo be omo omo lokunrin yo jogun gogo bo se wo le de bo se wo le lo sale to wala abu baba yo jogun omo wali jaddu baba baba ohun lo jogun gogo se wo le bó se wòle ga bó se wòle dina tó òun ló jogun wàlẹ àkó sèkèk ọmọ ìyá lọkùnrin tó yẹ pé ìyá kan bàbá kan lójọ bí wa lọkùnrin yóò jogun wàlẹ àkó lẹ́àbò ọmọ bàbá tó yẹ pé bàbá ló pa wá pọ̀ ìyá ọ̀tọ̀ọ̀tọ̀ yóò jogun ó lẹ́tọ̀ àti jẹnu ogun yàn wàlẹ àkó lẹ́gùn ọmọ ìyá lọkùnrin tó yẹ pé ìyá ló pa wá pọ̀ bàbá wa ọ̀tọ̀ọ̀tọ̀ ni o lẹtọ ati jẹ ninu ogun tiẹ naa wabnil ahi shakik ọmọ ti ọmọ ìyá yẹn tó gbé ìyá kan bàbá kan ló bí wa ọmọ tó ń bá bí òun náà lẹtọ láti jẹ ninu ogun rẹ tá a bá rẹ lómi mọ wabnil ahi lẹab bẹẹ náà ni ọmọ ti ó dá sí pé bàbá ló ọmọ ìyá rẹ tó gbé bàbá ló pa yín pọ ìyá ọ̀tọ̀ọ̀tọ̀ ni ọmọ tiẹ̀ tó bá bí òun náà lẹ́tọ̀ọ́ láti jẹ́ inú ogún rẹ tá a bá rẹ́rẹ́ mí nínú àwọn tó yẹ kó jogún rẹ mọ́ wàlàm àṣekèk láàrin àbúrò bàbá rẹ abẹ́gbọ́n bàbá rẹ tó dá sí pé bàbá kan ìyá kan ló bí wọn òun náà lẹ́tọ̀ọ́ láti jẹ́ inú ogún rẹ tá a bá rí àwọn tí wọ́n lè tì í sẹ́gbẹ̀ẹ́ wàlàm mọ̀lẹ́àbò ẹ̀gbọ́n bàbá rẹ àbábúrò bàbá rẹ tó dá sí pé bàbá kan náà ló bí wọn ṣùgbọ́n ìyá ọ̀tọ̀ọ̀tọ̀ ló bí wọn lè àbò àbí wàlẹ̀ àmọ̀ lè àbò ẹni tó bá jẹ́ pé bàbá ló pa òun àti bàbá rẹ pọ̀ bàbá ló pa òun àti bàbá rẹ pọ̀ tó ti bá rẹ sìn tó òun náà yóò sì kí ni yóò jogun wọ́n náà àmọ̀ sèkèk ọmọ tí ẹ̀gbọ́n bàbá rẹ àbábúrò bàbá rẹ tó gbé ìyá kan bàbá kan ló bí wọn ọmọ tó bá bí òun ló jogun rẹ tí ò bá sáwọn tí ó ti sẹgbẹ kan wọn náà àmúlẹ ọmọ tí ẹgbọn bàbá rẹ àbábúrò bàbá rẹ tó yẹ kí bàbá ló pa wọn pọ tó bá bí ọmọ tó bá bí òun náà lè jogun rẹ tí ò bá sẹni tí ó ti sẹgbẹ kan wọn zọwọjú ọkọ yóò jogun ìyàwó ẹ wọn lè mọ àtìkù ẹni tá a tú okùn lọrùn ẹrú rẹ tá a tú okùn lọrùn rẹ gẹgẹ bí ẹrú lọkùnrin
a si kini a jogun e o ti ba nisin so awon wo ni o jogun lobirin wal warithatu minan nisa awon ti o jogun ninu awon obirin taba ni ka pa opo meji ni won taba wa fo wele wele mewa ni won o na ni kini al bintu omo obirin te ye ba bi wa binti libni omo obirin to mo yan okunrin ba bi o na ojogun wal ummu iyanya to biyan gaga yo je nogun yan wal jaddatu li ummi iyaya oun lo se kini yo jogun wal jaddatu li abi iya baba iya to bi baba yan oun lo jogun wal ukhtu shaqiq omo iyanya omo iya yan to ye pe iya kan baba kan ro bi wo pelu e lobirin oun lo jogun re wal ukhtu li abi omo iya je pe baba lo pa yin po oun lo se kini yo jogun wal ukhtu li um omo iya lobirin to ye pe iya lo pa yin po baba yin ototo ni oun na leto lati je ogun re ti o ba sa won ti o ti won se be kan wa zawjatu iyawo teyan fe sile yo jogun oko re to ku wal mu'tiqatu obirin ta tuku lorun oru re oun lo se kini yo jogun leyin be awon aqsamul warithi aqsamul al warisina eti ba ni leyin be awa bo sinu kini ipin ogun kokan ipin ogun kokan ibe won lati wa sokale oro nipa ogun insha Allah taala ipin ogun kokan e je kan ya sibi to common ti ma saba sele lagbaye daada ti pe ore e ka to ma ri kan ninu awon yi ti mo fe kakale leyi ohun ni ti a ri pe oku to ku kale leyi okunrin ni o si niya o ni baba laye o ni yawo o lomo okunrin o si lomo obirin so ti ba ni sin so to ba pe iru oku to ku kale le to je obirin yi toni ya toni baba to loko so ti oni ya oni baba o loko to iya re ati baba re kini pin ti won ninu ogun re iya re ati baba re to ba ja si pe o loko o si lawon omo iya re ati baba re won o gba ida kan ninu ida mefa ogun re sugbon to ye pe koni oko be ni o si lomo iya re o gba ida kan ninu ida meta ogun re iyoku won pin fa wa lai ni sugbon to ya to ba ko niya ko loko ko si lawon omo ko niya baba ni kan ni nbe laye baba re o je ogun patapata to ba ja si pe o loko laye to si bimo fun oko na ta ko bimo sodo oko mi oko re to ku pelu eyen to da pe inu le re lo wa to fi ku ti igi re nbe lori e to fi ku rin oko yen o je ida kan ninu ida merin dukiya e tori pe kini obirin yen ni omo laye sugbon ta pe obirin yen o lomo laye oko yen o je ida yen o je idaji ninu ogun to obirin yen ba fi kale le ohun lo lomo ba subhanahu wa ta'ala tifin so fun wa ninu alquran pe walakum nisfu ma taraka azwajukum oni idaji dukiya ta wa yawo yin ba fi le e je ninu ogun won in lam yakul lahunna waladun to ba ja sike won ni omo laye fa in kana lahunna waladun suba ta wa yawo yin ba lo omo laye falakum rubu'u mimma tarakna e yo je ida kan ninu da merin ta wa yawo yin ba fi le wasiyatin aso sile rere to lowo min ba du wasiyatin yusu nabiha audin le ba ta ba yo wasiya aso sile to ba so ta si yo gbese to je tan oko wa je ida kan ninu ida merin to ya pe yawo yin o lomo laye sugbon to ba lomo laye oko at to ya pe yawo yin o lomo laye oko je idaji nigba ta ba yo wasiya ta ta si yo gbese ti yawo yin je tan sugbon to ya pe lomo laye oko je ida kan ninu ida merin lẹ́yìn gbà tá a bá yọ wàsíyà tán tá a sì yọ gbèsè tí ó bàjẹ́ tán eléyìí ni ti obìnrin tí ó kú
to fi ya ati baba le to si fi oko le si aye atawon omo to obirin ti Bani Adam TV Bani Adam TV Bani Adam TV Bani Adam TV Inna Allah wa malaikatahu yusalluna ala an-nabi